máa kàn fún fans náà ni pé tán bá really love this Fuji music tá à ń sọ ìfẹ́ tí wọ́n bá ní sí Paso Fuji kan náà ló bẹ́sẹ̀ rẹ̀ ń kọ Fuji kan náà ni Wasiu Ayinde ń kọ Alhaji Wasiu Ayinde Fuji kan náà ni Màlá ń kọ lóṣùpá ń kọ látàwẹ́wẹ́ ń kọ òun náà ni Adéwálé Àyùbá ń kọ ẹ lo ìfẹ́ kan náà pé Fuji fan ní gbogbo wa ẹ má máa take side jù lórí ẹnìkan láti affect ẹnìkan torí pé tá a bá ń ṣe eléyìí love Fuji o à ń kick Fuji down ni mi ò mọ àmì ìmọ̀ àwọn tó jẹ́ hip hop lovers ṣá tó máa ń sọ pé ẹnìkan ni ò dá ẹnìkan ni ó ju ẹnìkan lọ wọ́n máa ń believe pé ẹni tó bá ti jáde ni gbogbo wọn rà everybody wọ́n ń gbọ́ kò dẹ̀ sí hip hop star tí yóò lè bá upcoming ṣe ó máa fún láyè kọrin lórí stage mi ó máa fún láyè jájá jọ ṣe duet pọ̀ gbogbo wọn dẹ̀ ń jáde ẹ wo hip hop stars tó ti jáde ìjọ òní hip hop dé ẹ wo years tí Fuji ti wà tá à ní ju 10 star lọ tá a máa ka star pé tí gbogbo Nàìjíríà mọ̀ sí àmà tó wọn máa lè ju 10 lọ. kí ló wá fà á tá a fi rí new star láàrin oní Fuji. because kò sí ìfẹ́ ń bẹ́ẹ̀ kò sẹ́ni tó ready láti gbé ẹnì kankan lẹ́sẹ̀ especially the duet pé lágbájá yìí ó yá upcoming ni jẹ́ abẹ́ ṣe orin pọ̀ tó bá ti ṣe orin pọ̀ tó bá olókìkí ṣe orin láti ibẹ̀ wọ́n á gbọ́ ohun ẹ̀ àwọn onífújì kan wà tó jẹ́ pé duet ló produce wọn àdẹ̀pọ̀ padà gbọ́ wọn mọ́ nísìn kò dẹ̀ sí ní tá a fi gbọ́ wọn mọ́ náà ní pé duet wọ́n cancel duet wọn aláwọ̀ ẹ̀ mọ́ so tí nǹkan yẹn bá tún lè introduce ẹ̀ padà help. bàbá àbúrò Àgbàkin Abagun wà ní àbúrò wọn ní kò dẹ̀ sí ẹ máa kángun sí wọn ju any other person lọ ọmọ ìyá wọn bàbá ǹjẹ́ ọ̀rọ̀ àwọn àti K1 The Ultimate tí wọ́n bá ń sọ rí pé n tó fa wàhálà láàrin àti ẹni nì tí wọ́n sì rí tí wọ́n bá ń sọ rí kí lè mọ̀ ń pa ẹ̀. wọn ò bá mi sọrí bẹ́ẹ̀ nǹkan tí mo kàn rí ni pé àgbàlagbà tó bá wà ní iwájú wọn kàn máa fi ọgbọ́n ṣe nǹkan nítorí pé òótọ́ ẹlẹ́ran ara ni gbogbo wa gbogbo ń tà ń sọ orogún owó ni orogún owó ni ẹni tó bá dẹ̀ ti jẹ́ pé ẹlẹ́ran ara ni kò sí ni kó má tara ajé nǹkan tí mo rí nìyẹn so bóyá K1 no bóyá torí àárín wọn àwọn náà jọ mọ̀ láàrin wọn jù ní tilẹ̀ tọ́lọ́run ẹ̀gbọ́n mi ò pè mí kan jókòó rí kan sọ fún mi bẹ́ẹ̀ mo kàn rí pé tí èèyàn bá jẹ́ pé ó try láti ní ẹ̀gbọ́n mi lára débì kan kò ní voice out ó ní sùúrù dé ibẹ̀ yẹn ni kó tó sọ̀rọ̀ kó tó lè bínú ẹni á ṣe nǹkan yẹn ẹ̀kíní ẹ̀ńkejì ẹ̀gbọ́n ní sùn fún ìyọ̀bọ ní kàlẹ́ndà tọmọ náà bá sùn kàn gírí nǹkan tí mo rí nìyẹn kó tó ṣe bí òwe so ìgbà míì bọ́rọ̀ ṣe máa ń sábà máa rí nìyẹn and ìgbà míì dẹ̀ni yìí ó máa jẹ́ pé ọmọdé ẹni tẹ́yìn wò pé bóyá upcoming star tó fẹ́ dìde yìí eré ẹ̀ ó fẹ́ le ju tíyín lọ ó wà kó kágbà náà kò fi ọgbọ́n ṣe nǹkan tí mo rí ní ibẹ̀ yẹn nìyẹn so K1 àti Alhaji èmi believe pé orin kan náà lọ́jọ́ Fuji kan náà lọ́jọ́ kan and the fans tí gbogbo wọn jọ ń share láti ọdún tèmi ti ń tẹ ìgbà tèmi ti mọ Alhaji ní náírà tèmi ti wà pẹ̀lú ẹ̀gbọ́n mi tó yẹ pé a ti ṣe first album nígbà yẹn kódà ká tó ṣe first album ní Canary làwọn fans wọn láti America ní London wọn ti wá náwó fàlàjì ní Canary club Canary tá à ń sọ ìkódà ó dàbí passage lẹ́kàn rẹ̀ bet ní ojú Ẹlẹ́gbà Olúṣọ̀gá road so ẹ wo ibi téèyàn ti ń ṣeré tí kò tó ìmọ̀ ọmọ yìí tí mo fẹ́ fi compare wọn ni mo sọ pé bíi passage lẹ́kàn ni ó kéré gan ni kò tó yàrá ńlá wàláì so kí káwọn èèyàn máa ti bẹ̀ wá wo eléré lamẹ́ríkà bá ṣe weekend wọ́n á tún padà so kẹ́ lè mọ̀ pé Ọlọ́run ní kí òkìkí yẹn kó blow sí àsìkò kó dẹ̀ ṣe so ìgbà míì dẹ̀ ní eléré tó ń wòye pé bóyá ẹnìkan tó ń bọ̀ lẹ́yìn Àyùbá ni tí mo rí lẹ́yìn o tó wáyé dédé òbẹ́sẹ̀ gbó òun ló kàn spring lójijì á wòye pé ọ̀tọ̀ lè tí mo ti sọ pé ó ń bọ̀ èwo tún lélẹ̀ yìí ẹlẹ́ran ara ni gbogbo wa gbogbo ẹ̀ orogún òwò ni gbogbo ẹ̀ orogún òwò ni Ọlọ́run ọba á dẹ̀ jẹ́ kí gbogbo wa ká máa rí ṣe
àwọn méjèèjì tá à ń sọ yìí àtẹ̀gbọ́n mi àti K1 bílíọ̀nìà ni wọ́n owó ìpọ̀ ńlẹ̀ Ọlọ́run ṣàánú. ó pọ̀ bí yẹpẹ̀ àbí. ẹ sọ fún mi lẹ́ẹ̀kan ẹni ọ̀lára kan tó máa ń sábà gbé olórin náà nìkan ṣe duet. Duet, yeah. ẹ̀gbọ́n yín tabaníkà ka onífújì àní tí ìlọjì làwọn dárúkọ apátọ̀ síbẹ̀ ǹjẹ́ ti bá wọn ṣe duet rí ṣé ẹ ti ṣe rí ni àbí ká máa retí ẹ̀ láìpẹ́. Mi ò tí ì ṣe kankan rí pẹ̀lú wọn. bẹ́ẹ̀ lágbára Ọlọ́run ìkan jáde very soon. tẹjọ ṣe àbẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ni àbẹ́yìn àti wọn nìkan ṣe ní. èmi àti wọn ó sì máa jáde torí Fatai ò sí ara rẹ̀ òun wà ní Brazil báyìí so tó bá yẹ kó máa jẹ́